adupe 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 ope ni fulu awon oluwa tori to so tori ti anu e ko titi lai lai e ku asiko yi o e ku owuro e ku iyaleta e ku asan e ku asale e ku role e ka le buta ba ti wo ko ni buru fun yin o gbe yan renu patapata te nwo eto mi loruko Jesu ile yin agbo yin bi se yin ko ni baje ko ni buru fun lai lai ni oruko Jesu Kristi oluwa wa ami eyin iya wa lọlọrun ran mi si lasiko yi o lo ni ki fun ni kini pa pa eyin te nbe nile oko ti nko su ni ti lo ti o si ye ko ti lo te gba gbe te ba de ile iwosan te n lo gba bere si ko tori pe ri menstruation yin inflammation yin la yin ti o si ye ko ri be nigbati ile iwosan oyinbo o ti de ni 1895 tura awon defada ko quad ati lo lugard o ni bi an se mo se o e mo gbo o e te ba mo pe nko su yin ti lo e o ri mo e se nbe ile oko e de fe sabi ama iro le pa o e mo gbo o ko pe obo kankan ko si le o pe ko mo osin olodumare ogbo bayi lo re lo sodo awon alagbo lo fe ra te wete gbo today oni bi 600 naira ogbo bayi egbo kere jupon oni bi 600 naira egbo ipeta 600 naira egbo gbogbo se 600 naira kanfa rogodo eyo mi merin o ti to taba gidi oni 400 naira ogbo bayi wa gun won po dada susu dada ko sinu 5 liters keg ko a lowo omi ose wewe gidi ogiri to fun ara re igo meta fi re pamo ogbo beyen o ba wo wipe o ku bi ojo meje lo mo ri me se san igba ilohun lo ra isu ewura to ba megbe dada o wa be ajesun ni o ajesun iba to ba le je to le yo rora be ko fonu slice sinu potu fomi de ni won ba ko fi se tori isu omi ni ogbo bayi mo fi yo si o mo fata si ogbo beyen se ni asaro pelu epo pupa mo lo ororo mo lo ororo ko ni se to lo ororo lo epo pupa ko fi se asaro ko fele ko je laje dada lẹ́yìn wákàtí kan tó bá wá jẹ́ tán kí ní tọ́ ọ̀rẹ́ yẹn wọ́n wà lọ bu ìlàjì kọ́ọ̀pù kò mú lè lórí bílẹ̀ bá mọ́ tó lọ bu ìlàjì kọ́ọ̀pù wọ́n bá se lọ́n tán tó mú lè lórí bó ṣe máa ṣe lálá lẹ́yìn fún ọjọ́ méje tó kù tí ó rí nǹkan oṣù rẹ láì gba abẹ́rẹ́ ìgbésẹ̀ kejì rẹ o wa lo wa eso labẹ labẹ lọdọ alagbo na lo ti ri eso labẹ labẹ wa ko pọ dada pẹlu iyere o le ra bi oni 600 naira eso labẹ labẹ yen pẹlu akọ kan bi oni 600 naira toro kere iyere bi 400 naira so di ojo ti benu lo ko kuna bi dada gidi gan fi aseku bo se ma lore o eko ogi funfun ni o ba to ba le mu ta ogbo beyen sinu cup kan wa bulaji si binu powder yen bu papo ro papo ma eko yen ma gbe mu nigba to ba bere nko su re gan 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 lo be ko le ti so seyen lagba lowo olohun bodo finu soyun fe igbo mo pon jo kan gba toko re ke so mara yin lagba lodumo re eyan olohun logo inflation re o ma jade o de ma fo o ma mo kan si mi ni whatsapp mi 0708299983 ogbo bayi won to fun lada ileko re re daada mo pon jo lodumo re oro aja si rere o ni so ko ma le oko re ile oko re ko ni daru bi o ti ri niyan o ire wa da pe jowo e si are e pe kakire nipa se jesu oluwa wa yo da fun yo ire o